I am you. Oh, listen, my boy. Bimbo. Bimbo. Sorry, oh, sorry, oh. Bimbo. Agba. Agba. E wo ni pari omi be un. Oh shit. Yawo mi ti mo mu wa. Ti mo ni pe ko ri oyun nu lataaro dale. Mo mu de bi fa ko soro ki le se fun o. Ijoba ba da se o. O ti loyun. O loyun ni oso. Bimbo. Ele loyun agba fa. Mi le se fun. Ah ah. So gbo ifa ti mo da fun. Ifa o la da o. Ifa ni ka mi kaka ni sawo ori eni. Ne mi gbalaja ni sawo ori ibusun. Oru bo nru bo. Ifa mi a rubo di o orubo irubo. E ti lo lo tun mo si gbogbo yin te wi ifa ore. Eleyo ye mi o. Ki ni ko te so? O ti wonu oko ayo. Iyawo temi. Mi ni aye. Me ka mo le ni. Ko za ni ti o le mi. Se bi emi le di fa yen fun. Beni. Ifa odun mi si ni. Beni. Ifa lo ni a rubo di. Eh bi fa se wa wi un. Ifa yen wa mu yawo ti yin jade bayi. Emi o wa ba yin rubo di be. Sa. Eno ba mi yo gun o. Ẹnu pé ifá tẹ ẹ dá yìí ó di fa ṣèbí mi lẹ́dà fún ẹmu àyà ti yín wá ifá ti wí èmi wà bá yín nà á ní àlàjà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ọ̀dàgbére ilé kò tó débi? Wọ́n gbọ́. Ṣé ọ̀dàgbére nílé? Ẹ lóògùn kan jẹrẹ ẹ lóògùn ọmọ mi ò lóyún kò síbi kò wú kọ́. Torí tó bá gborí ìyàwó mi ó sì gba kànáà dé Canada. Ẹ túmọ̀ sí. Emi agba fa funra funra mi orun lala njo ti gbe sare re le sare kini eh mi kankan ki mo se pe lo gba fa funko agba fa wo to ti gba kana de Canada ri won gbo so mo ton gbe ko re agba fa kana ko si da se de Canada ari ko si da se jare you think say you dey wise tabi to ri le keta ko so hun emi agba fa funra funra ba si so pe won logun ori o sorry o abogun ko lo mo mo ibai may god no like me ko ro ro le pa fun mi jo wo emi ekun ti ki jere kasi toki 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 o toju aladi e ti bomi gbona aladi e nlogun emi nlota oh shit oh shit